You talk about the IFA of Ite and eso pe yin ni olori gbogbo olori awo ilu mi nilu yin. So how easy it is and pelu age at everything bawo lo se wa easy si fun yin nisin lati sise awo ati bu se se sise baba onifa wo ri ni nigba ta ti debi be sir mo n receive call be sir se bi mo n gbo ti won ni mo lalejo lalejo mo lalejo latekiti. Yes, sir. Lati ikole loro ekiti mo lalejo lati bada se alejo kini alejo awon ti ajo ogbon ranbon na ni ise awo ni wa wa to ba je won ni film ni wa pe mi lori ago ni baba e ba mi ni yesin bayi elo ni ki ma toju sugbon eni ti egun ba gun lese lo nse laka laka ti alabe uno sa no wa yo srogu dodo alabe yo ba yo egun ese re be ni oro ti alawo yemi wo ti awon eyan ba need mi awon ni o gbera lati le won boya ifa le fe ba ni gbolohun consultation yen oju awo lawo fi gbobe ayo joko ti ayewo nti fa ba si so a so fun e to fa ba yan lebo to ba le ru dede bo ru iyan na mi ko bo so mo pe an lo to mi wa aha and mo se man dai fa ta man wo ta man dai fa ninu film yen o ma n ba fun mi some out mo ba wo kini yen pe ah ta man lo wo eyo o ma de ifa eni di logun ni yen a man lo bi obi alawe merin ifa ni so owo eyo medilogun ifa ni eyin opele merin ni bi merin bi mejo yen ona merin bi o jan bayi ifa ni agbegba ifa ni e to je baba gbogbo won to bi gbogbo won ohun ni ikuro medilogun ti orun mi la ko fun awon omo awo re ngba to fe goke rorun to ni eni eri e pe ni baba o eri e pe ni baba orumila jana ifa lo sorun ko wa mo eni eri e pe ni baba awon bo abu ati omo bibi inu re won wa sunkun tele dedi ope yakata yo to ya buka bendi logun ope to lori mendi logun ibe idi ope yen lo ti sa ikuro ifa fun won awon awo awon na ma nda ikuro to je ti ikin I'm a ye wo to man lu sori tan ba ti ko fun yan tan ba we oni o fi tan ba bu bayi je awo nikan lo ma nse ye tan ba bu bayi to ba ku meji sowo re ngba to ko to tu lu bayi to ko o ku meji pa te kan to ba bu bayi to ba ku kan pa teji te kan teji la te fa lo tu fe njo torun mi la da ko won ni dida owo tite ele karara ebo ni hiha so ifa ko se pe eyin opele nikan na fi ndifa ogun won difa le yibo won da ni kogi titi lo le tapa yen so ifa wide won da pa ni ile ju ifa efodu ni won pe Dafidi ni ki priest un ko bo n wole ko gbe fodu jade o na fi tose ngba ti ogun wa tan ogun ko iyawo re atomo re ati omo aralu leru awon aralu ti fe ma sokolu Dafidi won ti fe ma sokolu ogun ko iyawo ko mo ko aralu o wa sunkun o ngbadua o yile o ngbadua ngba fe so loko 1 2 lo ranti pe a in to mo le fi bolon soro mo wa nle oni ki prisi ka to ba dele na wa na ba tefa ni fa ba fohun gbogbo bi fa se ni erin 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 won tegun won gba gbogbo an tan ko leru bo o tu o na to ko eru ti won keru keru bo wale you see ni pa to ni fa de yen imo ni fa ifa on se orisa ki so orisa mo fe ke baba so drufa to so ron pa time and purpose
mo believe pe odufa soro npa time at purpose. The Bible is okay, there is time for everything under the earth. Emo awon odufa na soro npa asiko soro npa awon kini se odufa kan wa to soro npa to le tele baba ki igbala so igbalewu igbalodere koko le lorin igbalo nigba lo laye igba aro igba osan igba le kayo san waju aro lo ifa na lo so wi pe ka ma fi asiko sofo igba en to ba ye ka se laaro ka ma fi dosan en to ya se losan ka ma fi de ale nitori pe igba ko yi lo bi orere aye ki to bi opa aba igba wa san wa o amen ese gan I really appreciate your time, sir. Thank you. Thank you so much. Thank you. Thank you.